àgbà ìpàdé mi jẹ́ kí kòkòkò agogo máa dún lórí ara wọn ìyáàlú kó máa sọ̀pọ̀tù mi lé dákun mọ́jọ́ ó bàjẹ́ o owó la fi ra wọ torí oríkì bàbá mi alárẹ̀mú mi Latif ọdọọdún ní sápò orúwé ọdọọdún ní mọ̀rìwò yọ lálà akẹ́túnbà jísàyé o akẹ́tún ọlágbà ní tuntun àkànnàmọ̀gbò kì í pọ́dún jẹ́ o àkànnàmọ̀gbò ní sára ẹlẹgbẹ̀rún ọdún láyé o ọdọọdún lọ́mọ wa ọdọọdún lẹ́wà wà bá mi ọsọdún èyí ó ṣe tẹ̀mí ìtayà tọmọ ìláyọ̀ ọlọ́run mo níjọ́ sunkún wá lọ́wọ́ Aisha ló pè mí wá o ó pè mí Bímbọ́lá Akéwì àgbáyé o ó ní kí wá koríki bàbá mi Alhaji Latif Aremu jẹ́ kí ọ̀rẹ́ lè bàbá rẹ̀ ọmọ Ọlánìsíwọ̀ ọmọ alukere o ọmọ alukere ògbóyè ọmọ ògbóyè gbálégbòko ó gbólégbòko tó tún gbààlà ọgbààlà lọ́wọ́ bàbá ẹ̀ tí bínú bàbá tó bí wọn lọ́mọ ọmọ olóbò ńlá kan nìsíwọ̀ olóbò ńlá tó wọlé tó bọ́ba olóbò ńlá tó bíjòyè olóbò ńlá tó bólórí láàfin ọba kọsẹ́ mú òsàwọ́gbó bára rí ìbálò kọ́kọ́ gbégún wọ̀gbó rẹ̀ mọ́ ẹ̀rọ àwọn ọmọ kàtàlù sí èèyàn wọn níjẹ̀bú olóríkì ìjẹ̀bú bọ́ bá wù jẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní bó wù jẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní bọ́ bá wù jẹ̀bú àwọn àfọlẹ́ ìtòkù sọ̀dún àlágẹ̀mọ́ bàbá yín ní náwó kọ́bọ̀ kó ibo tó dé kó tó wá dòwó kúkú sí kó tó wá dòwó ẹ̀yọ kó tó wá dòwó ṣẹ̀ǹbáyé náà fi ní ìtọ́jẹ̀bú owó ìgbẹ́jẹ̀bú owó ẹ̀yin lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún ẹ̀yin lọ́mọ tí ń ṣe ní ìṣe ni tí ń ṣe ní ìṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀ ẹni kọ́jọ́ yọ̀mọ̀yọ̀mọ̀ tí ń ṣe ní òkú lè pa ni bàbá iná fẹ́ àwo méjì sọ́ọ̀dẹ̀ dúdú ilé ọmọ ọbẹ̀ ẹsẹ̀ pupa tó tún mọ ọbẹ̀ ẹsẹ̀ òsì lé ìjẹ̀bú ọmọ èrè níwà ẹ̀lẹ́ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ńlẹ́ ọmọ adún mádẹ́mọ̀ọ́dún mọ́sù pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ aládìí òkòkò ní màjà eléyìí tí ń lọ rèé yé bí àwọn oúnjẹ sí aró òrókò aró ọ̀radìẹ ọmọ mọ́rẹ́yẹ tá à ń wòrókò ọmọ morókò tẹ ẹyẹ sá lọ ọmọ sún bẹ́ẹ̀lẹ̀ o ọmọ sún bẹ́ẹ̀lẹ̀ kọ̀ sọ́bẹ̀ ọmọ ọ̀bẹ tó wà nílé òmù bá mi má pé mo bá olóyè mo pé olókọ orúkọ zana ń pọ̀ baládé bàbá Jubril bàbá rẹ̀ Hasan bàbá Abdulrazak bá mi ó sọdún èyí ó ṣe tẹ̀mí ìtayà tọmọ ìláyọ̀ ọlọ́run ọbọ oníjọ́ ọ̀sán kú máa lọ́wọ́ owó ìwọ̀n ilé ajé owó òní wọn lọ́wọ́ rẹ̀ iyọ̀ ìwọ̀n ilé olókun ayé òní wọn lọ́dọ̀ rẹ̀ òjòṣù àrùn yóò nílò ọmọ alákan ọmọ fọ́kù ó sì wá wulẹ̀ kọ́ ọpẹ́ láyé tó ó ní fojú wọn sàárẹ̀ ọmọ.